bí ogun ayé bá ń bá ọ fínra tó gbà wẹ̀sì sóòru tó rọ́nà gbé gbà ó ti relé aláwo relé oníṣègùn pàbó ló já sí ojútùú àti ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro ayé ọmọnìyàn ni mo fẹ́ fi tó yín létí ẹtẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ ọ̀nà àbáyọ kan ṣoṣo tí kò lẹ́jà ń bá kàn nínú ni kó darapọ̀ mọ́ àwọn ènìyàn ọlọ́run tí iná ẹ̀mí ń jò gẹ́gẹ́rẹ́ nínú wọn lórí òkè ọ̀wọ̀ ọlọ́run Jacob ọ̀kẹ́ Adeọla tó wà nílùú Ìgbòho mọ̀rẹ́ kí ọlọ́run àwọn bàbá wa tí wọ́n ń pè tí ń jẹ́ bí idán kó bá ọwọ́ ojútùú ayérayé sí gbogbo àwọn ìṣòro tó ń da ayé rẹ láàmú láti ọjọ́ ìwá àkòrí ìtọ́dún yìí ni àjọ aṣẹ́gun lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé ni àwọn ènìyàn máa ń wẹ́ sí orí òkè Ìgbòho láti wá tún inú ẹ̀mí wọn dá pẹ̀lú àdúrà àti orin ìyìn ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta gbáko lórí òkè Ìgbòho àwọn olubi ẹ̀dá tí wọ́n pọn ọmọ rẹ léèwẹ̀ wọn ò kọ̀ láti fa okùn ẹ̀mí rẹ jábùrù lójijì ìwọ ló ní gbà fún wọn gbìyànjú kó darapọ̀ mọ́ àwọn aláyọ̀ tí wọ́n ti rí ògo wọn lò tí wọ́n tún iná ògo wọn dá lọ́dọọdún lórí òkè Ìgbòho ọlọ́run Jacob ọ̀kẹ́ Adeọla ti ń dúró de gbogbo ènìyàn nílùú Ìgbòho kí ìwọ náà lè rí ẹ̀rí ìyanu bẹ́ẹ̀ sì ni gbogbo àlàyọ̀ rẹ yóò wá sí ìmúṣẹ kí ọdún yìí tó parí o ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹwàá sí ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹwàá 26 to 29 of October 2023 ni iná àdúrà yóò máa jò gẹ́rẹ́gẹ́rẹ́ tí gbogbo àwọn ọ̀nà tó ti dímọ̀ yóò sì máa là lẹ́sẹ̀kẹsẹ̀ òdì Jẹ́ríkò ayé rẹ yóò wó lulẹ̀ gbà kò sì ní lè dìde mọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní orí òkè Ìgbòho ló kalẹ̀ sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìjọba ìbílẹ̀ Òre ló pé àdúgbò ìsàlẹ̀ bọ́ní nílùú Ìgbòho ní orí òkè Ìgbòho wà fún gbogbo àwa tí a bá ń bọ̀ láti ọ̀nà jíjìn rere Jésù oníṣẹ́ ìyanu ó ti ń dúró dè yín ẹ máa bọ̀ St. Jacob ọ̀kẹ́ Adeọla ni olùdásílẹ̀ ìjọ ọ̀nà ìwà mímọ́ sí anẹ́sẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé His Eminence bàbá aládùúrà Joseph Adéríbigbé Ìbíkúnlé JP ni olórí ìjọ ọ̀nà ìwà mímọ́ sí anẹ́sẹ̀ káàkiri àgbáyé Special Apostle Elijah Tòkunbọ̀ Abọ́rọ̀dé lakọ̀wé ìjọ Special Apostle Ọlá Matthew Chairman Publicity Committee fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ̀ló sórí nọ́mbà yìí 08032105132 tàbí 07065563070 má fi ìgbàlà rẹ dọ́là Jésù olùgbàlà ń dúró dì ọ́ sáré tètè máa bọ̀. Bàbá ló ní jẹ́ mi nù, báwo lè ní fàmí sókè o.